Bá mú ajá lẹ́yìn nílẹ̀ Yorùbá.
Yoruba, Tawana John, Alaja la Dogbana, Isaja, Bola Tinu Busi, Beshare, Loria Matari, Are Tio Mag Besseri Cabis, Elaye, Tio Mago Cabis, Elaye, Sima, Tioda, Alamisi Latima, and your battery, Gaya, Water, because of Soma, we quit, and let it to be you can love a regular leader always lead by example. I see what you talk about, follow the Alade. O ma le Yoruba ti te ori run ti amele o gba pe pe ori sun ni di omi gbongoro pon mi odo to ba soge sori sun re yo gbe ni je pe ile la ti ko e sorode confidently tinu bo ke oni le fa lori do mi joko ni long tightly lo ti e to down se ba wo video yen daada ni na e wo o ni nbo odori ko le yojo ori ni nbo lati nu bo wo mo ni lara ma wi pe gege ko ni baba fi gbomo lo baba ti do sa relevance tinu bo le yo ba gan ju pe o je former governor o la fo ba je ilu eko o si lowo na o si la si wa gbe egbe oselu apc to ba ja fo ba je eko ti la ko mo ile gosi lori sahidi ti n pe fatai ti n ko ri won o pe laarin gbogbo eyan nibe yen to lori won be labiya o omo wa ri fi sori agore odua o mo la tinu bo odide ile gosi sahidi ademola odide ona odide fatai yaro mere ojo ra ti ijora odide o nero ti n go pa ese odide bola han la wa o ni si ni the royal father of the day gege be se mo ba di yeye ni to go wo si o ni iteriba gbogbo eyan lo ko mara alafia lo si gbe lowo bi ti n bo ni ki awon eyan ni akirin ko to de ko dori aga ti e yo kan awon eyan kan loju ona lara won ni rasa kokoya ba eleganza ko do be le fun pe eleganza didi lo awon eyan kan to wa lati bu lati ye kabiyesi si lo gbe aga oni risa si kan gun ko si legbe oniru ti n gbo pa ese ni kabiyesi to ye ko wa laarin deputy governor ati oniru ti n gbo pa ese tinubu wa ri lockdown lati recognize the presence oni risa inu gbogbo omo yoruba odo si o pe oniru ni alase ekeje orisa o sapele ilegusi bi are recognize the presence oni risa sakala ni gbogbo omo oko yoruba ba yari o wọn nírú ẹ ò ṣẹlẹ rí ilẹ yorùbá gbogbo ọmọ ilé ìfẹ lọ fàbínú yọ nígbà ilà ṣe ilé wa ìwọ bò mẹrin náà ó bá wù wọn kí wọn fọ bàálù tiwọn wọlé bí ọba ti jọ ọ̀nà ìrìṣà bùṣẹ́bùṣẹ́ àbárè bá a sun rárá bí ọba ti kìran bàbá tèmi kò sí pírọbìlẹ́mù yàrá kan ò ní gbẹkùn kó gbajá kó sì tún gọlọdẹ ilé ò ní gbẹkùn kó gbẹjọ kó tún gbọlọgẹdẹ ìkòkò kan ò ní gbomi kó gbẹyìn kó tún gbà sọsọ àkàndá alóró ọrọ lẹnu bíi tíjọ àjàó àrò awíkóńkó asọrọ lójú ọlọrọ kájà ó dúó kẹkùn ó dúó káwá mòrò ẹkùn ká ìlájà lọwọ wọn ń bóyẹ wọn ń bó babẹ ọlọjọ kú ẹwò ìwé lọjọ kú rẹ ti pé wọn yẹ ni àwọn èèyàn kan wá ní lọ́yà torí pé bọ́lá tinubu lọ́ràn òní lọ́wọ́ tó fi dórí àpèrè òdua ìlàrí fi ọ̀hún ṣe pọ̀ tó bẹ́ẹ̀ oníṣe tinubu jọmọ fẹ ni bọ́ wà nínú àwọn afọbajẹ àbí yọ pàṣẹ fún léèfẹ ẹni tí wọn ò fi jọba láti ìwà pé bẹ́ẹ̀ lórí ga jọsítmọ̀n ni pé bọ́lá mẹ́ẹ̀dì tinubu ti dolórí ayé ìṣẹ̀lẹ̀ kíni ó mọ jẹ èkejì ó ìlànà àkọ́kọ́ ó ní ọba méjì péré ní kí n sọ níjẹkújẹ nínú àwọn ọba ilẹ̀ yorùbá èkejì ló ṣe láàfin àtàwùjá lọ́sọ̀gbọ́ tó iná ìpínlẹ̀ ọ̀ṣun lọ́wọ́ òun lọ́wọ́ ó tún dẹ́kun ó tún tẹnumọ́ ó ní mo sọ fún ọba wọn pé wọn ò ní owó mi lọ́wọ́ gbọmọgbọmọ bọ́lá tinubu ń pọ̀ ju o ìlú tinubu sì ń látà jù bí bàtà bá ń ro wálíwálí kí ṣe tán tí ó yà ni ṣe tinubu nìkan ló ló lọ́rin wèrè òpònú amukun mẹ́kù èwo ní fi bọ́lá tinubu wí ọbáfẹ́mi awolowo gan nbo ni wọn ti jọra lẹ́yìn ìgò ojú lásán awolowo was an exemplary leader a born leader a great man a legend an hero àlérírò awolowo mọ láéláé ìwò forever be remembered why bọ́lá ahmed tinubu will be remembered for his arrogance greediness proudness and selfishness pé ọ allocate gbogbo ilẹ̀ ìlú èkó fúnra ẹ̀
kowo to le tun aye ogbo mekunu ilu se sinu apo ti enikan mo wa danje fun won bi ajalasiko ilese o dun lojojumo o fe ka ri on gege bi asiwaju yoruba me ko le ran asiwaju lara ko ni run e lori ani ti oko lati ta ire leru fun Fulani nitori ambition ba fe mi awo lowo wo exceptional so wa mo lu abinu to jade laye ko si doju ego asadele o gbo apele ati owo nla fun awon oba ile yoruba gogo he never disrespected any king in yoruba land ni 1950 something enikini kan sele ko ba fe mi awo lowo niye as a premier of western region o wa ni bi igbeya o kan nilu Eko ni o wa gbo pe alake egba o ba ladapo ademolade second o nbo loju agbo o ba fe mi awo lowo dide lori ijoko ti e o si file nani o dide kika bi esi o le wole joko o ba fe mi awo lowo o le woju alake ankoji o gbele fun pe o ba fe mi awo lowo lo satileyin fun ni ana igbene bi ati agun o ba okun ade si ju ade olugbo se keji ebi ti ki mo pere Sumale, sumale, okumalo, sokumalata. Ilu London, lo wa tinja yo lo ba egege. Si jwa di o ne lo kan po nga dade. O nsi sheni leventi si kwa lo nye bo. O si mbo o su do do do. O bon ti si jwa di o lo bo si soni kwa ba fe mi awo lo wo ni. O ni Chief Awo lo wo wis. Wa niara dose of Oduduwa. Chief Awo lo wo was not a common man. If you were looking for a very straightforward man, you find that in Chief Awolowo. He gave everybody an opportunity to express and explain himself. Chief Awolowo was a very decent man. You don't find two Awolowos in the same time. And that is the problem the Yorubas have as at today. But it's a good idea to say we are Awolowo 1959. Only Papa and Mama Awolowo. Netokoti Awotokoko Wano Lee Joseph. Very humble leaders. Ọba síjú adé lòun ní lọ́kàn láti jọba ó ní níwájú ọlọ́run àti ènìyàn èmi ò rò pé yóò ṣe é ṣe fún mi láti jọba mo ti yọ kúrò nínú ìrìn àjò ayé mi pé n ó di ọ̀ní tilé ife àfìgbà tí sa adéṣọjí tadé ni káwò adérèmí jáde láyé èmi ti kó lọ sí london ní tèmi lólu iléeṣẹ́ tí mò ń bá ṣiṣẹ́ gẹ́rẹ́ tí adéṣọjí adérèmí wájà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi dún láago mẹ́fà ìdájí olóyè ma omi ṣadé ló kọ́kọ́ túfọ̀ fún mi àti yóò fi di aago mẹ́wàá òwúrọ̀ inú mọ́tò ni mo wà tí fóònù mi tún fi dún mò ń gbé alákẹ́ ẹ̀gbá ìgbà náà ọba oyèbádé nípẹ́dé tó wá kí mi ní london padà sí airport bá ń padà sílé ní táìmù yẹn akọ̀wé mi lónìí olóyè ọbáfẹ́mi awolowo ti ń wá mi kiri ó sì fún òun ní tẹlifóònù nọmbà tí mo lè pe òun sí nígbà tí mo dé airport kí n jókòó báyìí nípé wá ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ airport wá bá mi ó ní olóyè kan wà lórí ìlà ó sì fẹ́ bá mi sọ̀rọ̀ ìgbà tí wọ́n gba aago sétí olóyè ọbáfẹ́mi awolowo ni ó ní ṣe mo ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nílé mo ní báyìí ẹ̀pẹ́ kí lawolowo sọ ọmọọba ilé yá àsìkò tó láti padà sílé mo dá a lóhùn pé èmi kọ́ o èmi ò lọlé kankan o ó tún sọ lẹ́ẹ̀kejì mo ní n ò lọlé sẹ́yìn èmi tí mò ń rí owó dáadáa tí mo ṣẹ̀ṣẹ̀ lo oṣù mẹ́sàn-án ní london awolowo ni ọmọọba o lè fi pọ̀ níwé owó kó ju owó lọ nígbà kí ìgbà tí sòrò bá ṣúyọ ní nàìjíríà òní àti sultan ni àwọn olórí ìlú ọmọ pé ohun tí àwọn méjèèjì bá sì fi ẹnu kò sí níjọba ó ṣe mo bá bàbá jiyàn o mo ní ẹ fẹ́ fi mí sínú wàhálà àtìyọnu ẹ fẹ́ kí n padà sílùú iléefẹ́ ìlú tí ò sí nǹkan amáyédẹrùn kankan ń bẹ̀ tí ò sí ọ̀nà kankan ń bẹ̀ tó dáa mo bá fẹ́ mi awolowo ní gbogbo tó bá yẹ ní ṣíṣe nílùú iléefẹ́ la máa ṣe ohunkóhun tó o bá ti ń fẹ́ ọmọọba iléefẹ́ ni olú ìlú fún gbogbo ìran yorùbá ilé yá awolowo ló fò délé kí n wálé èmi ìbá ti wálé o àtàwolowo àti bọ́lá ègè fún ṣàtìlẹ́yìn tó gbógbọn fọba okun adéṣíjú adé olóbùṣe kejì tó fi dórí àpèrè àwọn baba ńlá rẹ̀ wọ́n sì torí ẹ̀ tó lé kábíyèsí lọ́rùn ṣé bá awolowo ló dìde fọ́ọ̀nì síjú adé yìí ipò wo ni tinubu dé tó bá fẹ́mi awolowo dé pẹ̀lú gbogbo ìlànà kókó fẹ̀fẹ́ tinubu náà kò tó awolowo agbódó ni a
arugi ni ajiwo ni agbeyan de bo selu ni eyin ni tinubu nto awo lowo bi awo lowo atijo lewo mewa tinubu iseyin o le debe ni bi coronation olu of wori ni won wa oba godwin to reschedule emiko ogi ame atu ase di second lojo keji osu karun odun 1987 odi to ba fe mi awo lowo lo keyin ko lojo o to de lo video ni ye ki paro video ni ye ki paro ba fe mi awo lowo ti wa lori ijoko ki si ju ade olugbose keji o to de gbo eni tin be lori ijoko lo dide including chief obafemi awo lowo si ju ade joko ki gbogba yo to joko pada bo ni risa ti rinu o ka si ju ade olugbose lara leyin eto o lo ba awo lowo baba e mo dide fun mi ma mo ma feel embarrassed ogbon ta awo lowo we ni awo lowo ni agbodo se be si ju ade ni omo yin ni mo je na awo lowo ni yes si ju ade olugbose omo mi ni ti o ni le fe baba mi ni si ju ade olugbose ko ni mo dede fun o ni ti le fe ni what an hero gbogbo quality oba femi awo lowo nbo lati nu bo ni kankan ambition lesson lu ni o se gbagbo ninu owo ti nbe lowo re si nu bo wa ki o ni le fe lori ijoko pe won ipo abita irowo ra egbe oni yoro iwo si egbe idale mogun yan ta alakata sanwo e wa ni amowo leran ka mesan kankan so mi si ru e lodo sultan o joko ki sultan won wole ko ma dide odidi arole odua aye owo omo ni da o dede gbakeje ademola olori lade lade dide tinubu joko kale bi aro mo fe se president lori wese ani la ku egbe mo bola tinubu lese ni be abi so bi a lo da gbale be wo egbe raga gbira san le tin be lorun re to ba jo lori egbe oselu apc so ti jo lori aye ni ko se me ko ti ju gbogbo aye lo many kudos to you baba olaye nka baba olusegun baba adosunmu oba feme jerimaya oyeneye awo lowo baba kene ibi to ba wa loni le re ni o awo awo lowo awo awo lowo eja nla lo lu mi rin wo oba feme awo lowo lo ase lu to lori ogun de toko awo wo awo omo awo ara orisa bere o awo lowo o ko si ni ile yoruba awa ti mo o duni olorun lati gba to ti lo o ipa siwaju to file o sofo ni bata to boile ko seni to le wo gbogbo won ki ese si o njo won lese ni ye ni lo wa je ke mi o conclude lokan mi pe ooto iru olorun nikan ni o si a le riro awon eyan kan na mo ta yo fi doro olori aye bola ahmed tinubu aro re da ondo san re da oyo o ti mo ba le osere na wole jo ma le ragbeje fake omo abi batu mo gaje awa iso ma le bi ti e omo kan wa binu binu oto duran duran oto ri le lo gbesi wa oto awa mo binu asi mo duran isi gbogbo oro si nbe lenu wa bola ahmed tinubu lo ma le asu ona je fi ye gbogbo omo san je koko nko ba mo me ma ijebe ri ti wa bi aya ojú ọ̀rọ̀ lárí tí sọ ọmọ ẹ̀ lọ́lá níyọ̀rọ̀ kò sì jẹ́ kí ló dé sí wọn nìkan ni òní ti tẹ́jẹ̀fẹ̀ ọ̀la ti tẹ́jẹ̀fẹ̀ sọ títí nìkan ní bẹ lọ́fẹ̀ ni ní alágẹmọ kú ojú àrò ọ̀la alágẹmọ kú ojú àrò kójú ọ̀bá tá àrò tí kò yẹ kójú ọ̀tá alágẹmọ. Solution and Peace Properties in conjunction with Investment Limited. Agview Investment Limited is at it again, offering irresistible real estate at exotic locations and pocket-friendly price. You can own choice plot of land at Lekki Gold City, Ibeju, Phase 1 at 2.5 million naira per plot. Lekki Gold City, Ibeju, Phase 2 at 2 million naira per plot. Treasure Island Estate, Songotedo, opposite ShopRite at 2 million naira deposit and balance spread over 15 months. Treasure Island Mowe, Ofada at 2 million naira per plot. Bluestone Treasure Estate, Mowe Town, full plot at 5 million naira, half plot at 2.5
1.5 million naira, a plot for commercial purpose at 6 million naira, and instrumental payment plan available. Land in Sankotero at 30,000 naira per square meter. Please note that outright payment attracts 5% discount, and we have approved surveys NCOO. At View Investment Limited, have exquisite apartments at affordable prices at Treasure Homes in Lasamaja. 3-bedroom bungalow at 27.5 million naira. 2-bedroom bungalow at 22.5 million naira. 3-bedroom apartment at 27.5 million naira. 2-bedroom apartment at 22.5 million naira. Treasure Island Estate, Bowe or further, close to International Breweries Shagamu Interchange, offers 2-bedroom bungalow at 6.5 million naira. Deposit 250,000 naira and spread the balance over 3 years. 3-bedroom bungalow at 9.5 million naira with 1.5 million naira initial deposit and a 3-year payment plan. 4-bedroom duplex with a room BQ at 25 million naira with a 36-month payment plan. Bluestone Treasure Island, Bowe or further, offers a classic 3-bedroom bungalow at 15 million naira with a 2.5 million naira deposit and 2 years payment plan. We also have 3-bedroom bungalow at Beachwood Estate, Lakwe, 3-bedroom apartment at Egbeda, Shasha area. Executive 4-bedroom duplex at Divine Thomas Estate, Aja. We have other exquisite properties at Treasure Island Estate, Akodo, Treasure Island Estate, Agbara, Igbesa, Agbara, Alakuti, Sapati, Mosowo, Lakwe, Lekki, Aja, Awoyaya, Abuliado, Ikaja, Abuliegba, Festactown, Badagry, Oweri, and several other locations. Please note that our estates are located in serene environment with good road networks, security, electricity, and recreation centers. For details and inspection, please call Olushola on 0803-940-6444, 0803-940-6444, or 0908-515-1587, 0908-515-1587. You can also visit our offices at 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony Lagos, or Etiosa Leaders of Thought Building, beside Slot, Beggar Bus Stop, Ajah, Lagos. You can also visit our website at www.agviewinvestments.com. Solution Peace Properties, in conjunction with Agview Investment Limited, Loni, and Nisin Kokorokwo. Mifaji kelele, kelele. Iruya eba mi kalo fi gbadu shayo. Ile itura to bafe First View Hotel awalo. First View Hotel. Aligana orile ni mo le fowo eso ya. Fun gbogbo eyin arinrin ajo. Tabi leyin se ojo te fe fara nisimi. First View Hotel ni e ma bo wa. Awon osise won ma se yin ni ma wo le kaabo pelu erin muse. Enjoy the VIP privileges. Pelu awon yara orisirisi pelu oye enu e tin kuriri. Cheap and affordable budget hotel rooms for your needs. Executive rooms won le nle. Business rooms won elegbe. Luxury rooms won koja be. Elegant finishes with jacuzzi. Fully furnished to keep you convenient with Rusan music amplifier. First View Hotel. Maximum security mbe pelu CCTV cameras. Generator mbe nile ni sepe. Ni baku bati no babalo. Unlimited international calls to about 68 countries around the world. Ewo emergency soroju. Gani ya fijiru nyota fuduba. First View Luxury Hotel wane. Number 1. Adeni na Bambishile Street. First Estate. Off Flagira Sakro. Amu Ward of Lagos State. Telephone number wane. +234 807 578 7135. +234 807 578 7135. Tabi ka pe manager awon sori +234 803 405 1725. +234 803 405 1725. Tabi ka kan si website won www.firstviewhotel.com. First View Hotel. Igbadu pe merin si bi kan ju be kan lo Olorun gbo gbogbo ma yo ba oro yi kan yi o ile yi le wa ni abi le okere gbogbo agbaye yin oke ka to fa fun gun bi ara ko digba te eyan ba jomo bebe lo le fe ko to dabo bo rirun wa e ja jo wa gode ko fun bola tinubu won lati leyin re ki won o simi ati ma fi yo ba wole abi itin ja eyin di sana be yin ba e kale yo kokan tan ile erin wonu ile ba yin je le egbe olori ile ni kabe o ni e kiyesi sanfa ni kankan ninu apo mamero eja ranse pe ijoye meta odo okun wa eja ranse saro eja peje mu ati odo fi odo okun wa ka kilo fun gbogbo awon ero ba fe ani omo do ma le owo ma da bi eni to ba je de gbe ko ko o wa lo ri du ologere ti n woran o fe padanu olori re ni o aje to se ni ko mo ngomala igbeyin oko eni o ni da o olusegun obasanjo are mu
délé fẹ odò balẹ fọn rẹ sa ki sade yeye ni tọgo wose lọdọ balẹ fun mo ni risa lo to gbadọ balẹ bọra owo bo ni ti bola tinu bu se je o nkan to ti jare nu wona lati fi were le o tun ni ta ba doke odò ka duro de o iyan da elojo lopa se odò a ma se ewa ara danu ni o da kan ko itan o to lohun ogun da meji ile o bola med tinu bu mr oju yobo owo fo loju ni abode oleti lo fe gbopo ni risa nwole bo ifun leyin ti deputy governor ti ni ki gbogbo eyan dake je lati sapinle ati ayesi olori alade gbogbo tin wole bo adobe ewe osin mi enu besan mewa ni nke oni risa bi o ba wa intentional o ma wo bo ni risa se rin ai ti bu le gbagba re sisi oni de beni nto ba ki olusetan ni oda wona to re beti o mo ka ko ninu ambition 2023 iran yoruba ki so mali amo eni toka wa kun to se feran wa ise babo olowo ogun ti sile gun fole ti fi wa trade pelu fula ni lesson o ni risa nikan ko lokan laboko ki so mo ile fe nikan lokan laboko se o ye ye gugu oba lade ile yoruba pata o se kan gugu omo yoruba laboko ta lo wa wi fun opesan o ni ke o gba gbogbo eyin olodumare aye ni ro ma wo le ohun ogbeke awo lo na yesu ni wa awo la won meteta awon lo di fafa se le ti so ba ilu abo wa ba njo ti won lo lode keje re sawo ilu aile gbe lara oko ruko oko dari wale o daruko adadeyin bo ori ati bene bo le lo ti pe ojo wo le deyin won lawon oni se lai mo deyin ṣugbọn igba ti awon deyin nikan lawon omo ṣugbọn ti awon ba pada di esan ni ore eyin o ni logi ko ma pada wa o ombo ombo awon la dede o laye atijo nu lote yi ko o gbogbo ara ni eja mude o eja wa ti dogbon ite o le ti di afimoja waye wa ku bomo iya meta wa o se lo soko le ti ajere o si gbodo mu okan kan lowo nu wa like ke follow page mi lori facebook akanda oro awe konko e subscribe si awon youtube channel mi akanda oro awe konko e wa ide yoruba tv fun ayoka oloyin mi ta tin ka awon iwe lori sirisi akomo lede yoruba tv asa yoruba tv owe yoruba tv oreke yoruba tv lati mo oreke orele yin ati tilu yin denu denu ikorita ko ye mi fun awon isele agbosogbanu ona olowo lati subscribe si gbogbo e amu imo lo je papa tori awon akeko to fe mo nipa ide ati asa yoruba gele gele ona olowo ona oni data ku se ti mori se ya ni ti ba ni nkan te fe ba mi so ija soro lori whatsapp lesson +1 937 969 0257 +1 937 969 0257 orilẹ̀-èdè yorùbá ò ní dàrú ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni ajú wa ṣe o.